Bàbẹ́là la wà nílé àgọ́dọ̀. Bàbẹ́là la wà tàti ń kéde tàti ń káṣà. Bàbẹ́là la wà tàti ń gbédè tàti ń gbàṣà. Lárugẹ bàbẹ́là la wà tàti ń kéde tàdé ń fà kọyọ. Bàbẹ́là la wà. Ẹ káàbọ̀ sí ètò yín ètò wa Bàbẹ́là Yorùbá níbi tí a ti ń rí dájú pé a jẹ́ kí àwọn èèyàn sọ èdè Yorùbá láì fi èdè míì sí, láì fi èdè míì là á. Tẹ́ bá ti wá sórí ètò yìí bí àlejò wa ṣe gún dẹ́dẹ́ kan gún dẹ́dẹ́ yìí, ẹ ti ní 50 náírà. Tí ẹ bá ṣe ń fi èdè míì sí èdè Yorùbá àbí tí ẹ ṣì ìbéèrè tí a ń béèrè àbí tí a máa béèrè lọ́wọ́ yín, 5,500 ni ìbéèrè kan ń bá lọ. Ṣó yé yín? Ó yé mi. Olófòfó wà ń bí láti rí dájú wípé bí ẹ ṣe ń ṣe àwọn ìbéèrè àbí tí ẹ ń fi èdè míì fọ́ èdè Yorùbá, olófòfó á rí dájú wípé òun parẹ́. Ó létí inú o. Níbo lẹ ti fẹ́ bẹ̀rẹ̀ nítorí àpótí 4 ló wà níwájú yín. Ìbéèrè 4 lẹ fẹ́ dáhùn ní ẹyọ kọ̀ọ̀kan. Mo máa ṣe iṣẹ́ lórí òwe. Òwe bá mi gbé òwe. Kí ni orúkọ yín? Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Olúwayọ̀mí Olúwaṣeun. Olúwayọ̀mí Olúwaṣeun. Níbo lẹ ti wá? Ọmọ bíbí Ìjàrẹ́ ni. Ìjàrẹ́? Nípínlẹ̀ Ondo. Nípínlẹ̀ Ondo. Iṣẹ́ wo lẹ ń ṣe? Iṣẹ́ olùkọ́ ni. Olùkọ́? Níbo lẹ ti ń ṣe iṣẹ́ olùkọ́? Mo kó àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tó fẹ́ ṣe báwo ni wọ́n ṣe ń pè é? Ẹ pè é. Tí wọ́n máa ṣe ìdánwò tí wọ́n pè ní JAMB. Báyìí fún ọ lówe. Òwe kélòó nìyẹn? Òwe 540. 540. 550. 550. Ó yá, kí ló sọ? Sọ ìtumọ̀ òwe yìí. Ẹni tó torí òtútù fi ọmọ rí odó yáná kò gbọ́dọ̀ retí àtijẹyán. Òwe yìí gẹ́gẹ́ bí mo ṣe rí sí, ó dá lórí bí pé èèyàn tó wo àwọn nǹkan tó yẹ pé bóyá àwọn ìdojúkọ tó máa ní tó wá ń sì torí bẹ́ẹ̀ tí ò fẹ́ ṣe nǹkan tó yẹ kó ṣe lákòókò, irú ẹni bẹ́ẹ̀ kò ní lè rí èsì tó máa wúyàn lórí láwùjọ. Ẹni tó torí òtútù fi ọmọ rí odó yáná kò gbọ́dọ̀ retí àtijẹyán. Kì í ṣe ìtumọ̀ nǹkan tí ẹ̀ ń sọ nìyẹn. Ẹni tó torí òtútù tó fi ọmọ rí odó yáná kò gbọ́dọ̀ retí àtijẹyán. Bá mi yọ òkè yẹn. Ní ìdàkejì, ìtumọ̀ ọ̀rọ̀ yìí ó rí bí ẹni tó jẹ́ pé nǹkan tó yẹ kó lò kó fi pèsè fún nǹkan míì, ó ti fi ṣe nǹkan míì. So irú ẹni bẹ́ẹ̀ kò ní lè rí àǹfààní láti fi ṣe nǹkan tó yẹ kó fi ṣe. Kò tí ì wọlé dáadáa ṣùgbọ́n àfilẹ̀ àní yọ owó àní fi kún aṣáàmájẹ́ kó wà ń bẹ̀ sí. Ẹni tó torí òtútù fi ọmọ rí odó yáná kó má retí, kò gbọ́dọ̀ retí àtijẹyán. Nǹkan tó nílò báyìí, nǹkan tó yẹ kí n ṣe mi ò ṣe, mo wá ń retí èsì. Ẹ̀wọ̀n pé kò mọ́ ọpọlọ wá. Ibi tó ń lọ nìyẹn. Ẹ fún wọn ní òwe míì. Òwe kélòó? Òwe 750. 750. Ó yá. Dátọ̀rọ̀.
ẹ rá mi lórí ẹ ní ẹ ṣe máa ń pa Yorùbá lẹ́kún báyìí. dátọrọ dátọrọ àmìyọ ẹ tún lè ka Yorùbá ṣé kí n kà fún yín. ẹ̀bẹ̀ ni dátọrọ àgbà tí ò bá dátọrọ omi ọbẹ̀ láàmú. kí ni ìtumọ̀ òwe yẹn? dátọrọ àgbà tí ò bá dátọrọ omi ọbẹ̀ láàmú. lójú ti tèmi ó rí bí àgbà tí ò bá mọ bí wọ́n ṣe tí ò ní àgbékalẹ̀ ọ̀rọ̀ àbí tí ò lè ṣe ojúṣe àgbà nínú ọ̀rọ̀ àbí nínú ipò tí wọ́n fi sí bí àgbàlagbà irú ẹni bẹ́ẹ̀ ọ irú àgbàlagbà bẹ́ẹ̀ ó máa kò ní lè rí àwọn kan àbí ọ̀wọ̀ tó yẹ kó máa fún kò ní lè rí gbà. Yorùbá dá lẹ́nu yìí o. ẹ ṣe gan. lóyà. parí òwe yìí. ìbéèrè kélòó? ìkejì-dín-ní-àádọ́ta. kejì-dín-ní-àádọ́ta. lóyà. parí òwe yìí ìbínú kò ṣe nǹkan. èyí túmọ̀ sí pé. parí ẹ̀ ní àníkẹ́sọ̀ lórí. parí òwe yìí. ìbínú kò ṣe nǹkan. ẹ mọ̀. rárá. sùúrù ni bàbá ìwà. ẹ ti gbọ́ rí. bẹ́ẹ̀ni. kí ni sùúrù? ó bí ìwà ìrẹ̀lẹ̀. ó yá. ìkélòó? àádọ́ta. ó yá ẹ já mi sí kí ni. ọmọ kò láyọ̀ lé. parí òwe yìí. ọmọ kò láyọ̀ lé. àádọ́ta ẹ jẹ́ kí n wò. ẹ mọ̀. ọmọ kò láyọ̀ lé. bá mi parẹ́. kí ló ń ṣẹlẹ̀? ó yẹ kẹ́ máa gba àwọn ìbéèrè kò kí ṣe bíi tìmúra yín. kí ló ń ṣẹlẹ̀? àwọn parí òwe yìí náà ní kókó òun ló pakasọ. ó pakasọ. ibo la ti fẹ́ lọ? ìbéèrè gbogbo. ìbéèrè gbogbogbò. ó yá bá ń fún ọ ní mẹ́rin. owó sì wà bẹ́ẹ̀ ó sì kì síbẹ̀ àbí. bẹ́ẹ̀ni. kí ni communication ní Yorùbá? ìbáraẹnisọ̀rọ̀. bá mi fún ọ ní ẹgbẹ̀rún kan. ó yá ìbéèrè kélòó nìyẹn? ìkẹrìnlélọ́gbọ̀n. ìbéèrè kẹrìnlélọ́gbọ̀n. ó yá. ṣàlàyé orúkọ yìí ọ̀kan láwọn. ọ̀kan láwọn jẹ́ ọmọ ó lè jẹ́ ọmọ ọkùnrin tàbí obìnrin tàbí la àwọn ọkùnrin ọmọ mi ní ìdílé kan tàbí ọkùnrin tí a bí la àwọn obìnrin ní ìdílé kan ọ̀kan láwọn. Bóyá bá a lọ síbi ìbéèrè míì. Kí ló dé tẹ̀ ń gbọ́n rí? Láti yọ náà yẹn. Kí ló dé? Kò sí. Bóyá. Kí ni Yorùbá? Ìbéèrè gbòòrò. Ìkarùndínlógójì. Bóyá. Kí ni Yorùbá ń pè ní ìwà ẹ jẹ́ n sọ addiction.
kí ni mo sọ. Ẹni kí ni àwọn Yorùbá ń pè ní ìwà tó ti bára ẹni tó ti wọ ara ẹni, ìwà tó ti bá kí ni. tó ti báyàn lẹ́jẹ̀ mu. Ti bá lẹ́jẹ̀ mu. Ṣé ó ní nǹkan tó bá yín lẹ́jẹ̀ mu? Tí nǹkan bá báyàn lẹ́jẹ̀ mu kì í ṣe ọ̀rọ̀ tá à ń sọ yìí o. Nǹkan lè báyàn lẹ́jẹ̀ mu kó má jẹ́ nǹkan tí à ń sọ yìí o. Àwọn ní ìdàkejì wọ́n máa sọ pé ìwà tó ti báyàn múlẹ̀. Ìwà wo ni ògbé? Kí ni ìwà wo ló bá yín múlẹ̀? Ìwà wo ló bá yín múlẹ̀? Ẹ fẹ́ máa lo kinní fún mi. Ìwà tó ti di bárakú. Bárakú? Kí ló dé? Tá ń fún ọ lẹ́gbẹ̀rún kan. Ṣé ní yóò dùn bẹ́ẹ̀ ṣe gbà yẹn? Inú mi dùn gidigidi. Bẹ́ẹ̀ni. Iṣẹ́ àwọn lẹ́lẹ́ ṣe yẹ gan. Iṣẹ́ olùkọ́ni. Bẹ́ẹ̀ni. Ó yá, máa ń fún ọ. Ṣé ti ṣègbéyàwó? Rárá. Ìbéèrè kejì lé ní 30. À ń gbọ́. Kí ni lẹ́tà gbẹ̀fẹ́ àti lẹ́tà àìgbàgbẹ̀fẹ́ ní Yorùbá? Kí ni a sọ pé kí ni formal àti informal letter? Lẹ́tà kí ni? Lẹ́tà gbẹ̀fẹ́ àti èwo ni lẹ́tà gbẹ̀fẹ́? Lẹ́tà àti lẹ́tà àìgbàgbẹ̀fẹ́ ní Yorùbá. Ṣé àìgbàgbẹ̀fẹ́ ni àbí àìgbẹ̀fẹ́? Àìgbẹ̀fẹ́. Kí ni èwo ni lẹ́tà àìgbẹ̀fẹ́? Ìkejì. Èwo ni kíní? Lẹ́tà gbẹ̀fẹ́. Ni kíni? Ní ìkíní. Lẹ́tà wo ni kejì? Àìgbẹ̀fẹ́. Bẹ́ẹ̀ni. Ṣé ti ṣègbéyàwó? Rárá. Ṣé ní kí ni fiancé ní Yorùbá? Àfẹ́sọ́nà. Ó dáa. Ẹ bá ń fún ọ lẹ́gbẹ̀rún kan. Ó yá. Owó sì wà o. Ẹ fẹ́ jẹ gbogbo owó wa ní. Bí Ọlọ́run bá fẹ́. Bí Ọlọ́run bá fẹ́. Ó yá, ìbéèrè kelo lẹ́ ń lọ yìí. ìkẹrìndínlógójì. ìkẹrìndínlógójì. Ó yá. Tí àkùkọ bá jẹ́. Bá jẹ́ kí ni? Bá jẹ́ àkùkọ. Tí adìyẹ jẹ́ ẹran adìyẹ, kí ni ọmọ adìyẹ jẹ́ ní Yorùbá? Ọmọ adìyẹ. Chick. Ṣé ọmọ adìyẹ là ń pè? Bẹ́ẹ̀ni. Èwo ni ò ń ṣe ọmọ adìyẹ? Ó ní ọ̀rọ̀ tí Yorùbá ń pè tí tá a gbà lápapọ̀ pé à ń pè. Kí ni? Adìyẹ. Tí gbọ́ òròmọdìyẹ rí. Òròmọdìyẹ láàrin àṣà. Oyè mi. Ó ga ọ. Ó yá. Ibo lẹ ń lọ báyìí? Àkànlò èdè. Àkànlò èdè. Ó yá, ẹgbẹ́ wa. Ẹ ń ṣe dáadáa o. Àdúpẹ́. Kí lẹ rí sí ọ̀rọ̀ tó ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà? Nǹkan tí èmi lè sọ gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ Nàìjíríà ni pé kí Ọlọ́run ràn wá lọ́wọ́ kó fi ẹ̀mí rẹ̀ sínú àwọn adarí wa kí wọ́n lè ṣe nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ. Àkànlò èdè, àbí? Bẹ́ẹ̀ni. Orí àkànlò èdè yẹn la wà báyìí o. Àkọ́kọ́, tó bá léèyàn ṣẹ̀yọ́, kí ló túmọ̀ sí? Ẹni yẹn tọ̀. Ó tọ̀, báyìí fún lẹ́gbẹ̀rún kan. Ó dáa. Kí ló dé tẹ wá ń gapá? Mi ò gapá o. Mi ò gapá.
kí ló dé ẹgbẹ́ máa kí tẹ̀dẹ̀ wá ń ṣe mí gé tí Yorùbá bá sọ pé ẹja ń bá kàn kí ló túmọ̀ sí. ó túmọ̀ sí pé ṣé ó jẹ́ nǹkan tó orí bí ṣe bóyá kíní yẹn bọ́ sí nǹkan tó tẹ́yàn lọ́rùn àbí ìdàkejì. Bí wọ́n ṣe máa ń béèrè ẹja bákan bóyá téèyàn bá bí obìnrin àmì bá bímọ. ṣẹ́rí sọ́ọ̀rì tẹ̀sán yẹn mi ò sọ bẹ́ẹ̀. ẹ sọ kí ni. mi ò sọ. ẹ sọ kí ni tí mo gbọ́. mi ò sọ. ṣé ẹ fẹ́ máa mú mi ṣeré ni. rárá o mi ò lè mú yín ṣeré. kí ṣé ẹ sọ sọ́ọ̀rì. mi ò rántí pé mo sọ bẹ́ẹ̀. ṣùgbọ́n ẹ mọ̀ pé ẹ sọ. mi ò mọ̀. ṣùgbọ́n ó fẹ́ jábọ́ lẹ́nu yín. mi ò mọ̀. mi ò mọ̀. mi ò mọ̀. ó dáa. à ń gbọ́. orí bíi tí aláboyún bá bímọ àwọn bàbá àti ìyá wa wọ́n máa béèrè pé ẹja abákan orí bíi pé ṣé ó bọ́ sí ọkùnrin bóyá wọ́n lè fi lára. bóyá wọ́n ń wá ọkùnrin àbí ọkùnrin wọ́n wá ní ṣọ́kùnrin ni àbí obìnrin só yẹn bá mi yọ só yẹn. wọ́n lè lò fún yẹn. fún ìyẹn. àbí téèyàn bá ń wáṣẹ́. tó bá dé padà sílé. àwọn èèyàn lè sọ pé ṣé ẹja ni àbí akàn tó bá bọ́ sí kí ni. ẹja. tó bá bọ́ sí kí ni. ẹja. tí ò bá bọ́ sí. akàn. tí ò bá bọ́ sí lẹ́ja tó bá bọ́ sí ní akàn. kí lẹ wá ṣe yẹn fún. tí Yorùbá bá ní tẹ́jú ilẹ̀ mọ́lẹ̀ kí ló túmọ̀ sí. tó bá ní èèyàn tẹ́jú ilẹ̀ mọ́lẹ̀. ẹni yẹn tí wọ́n máa ń pe ìkọ̀kan ní pé èèyàn yájú sí bóyá èèyàn tó jù lọ. ó ti ṣe ayé. ní ìdá míì. ẹni yẹn ti ṣe nǹkan tí ò yẹ kó ṣe. wọ́n wá ní ó ti ṣe kí ni. ó ti tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀. ó ti ṣe àwọn èèyàn tí ó yẹ kó ṣẹ̀. ṣé ó tọ́ ni. bí a bá fún ọ lẹ́gbẹ̀rún kan. ẹ wá ń sínjú. ó yá ó kù ẹyọ kan àbí. tí wọ́n bá sọ pé kà láyà kí ni kà láyà ọ ìkàláyà. ní àkọ́kọ́ rí bí ìdojúkọ. ìkàláyà. tàbí. ọ yẹn bá mi yọ ọ yẹn. tàbí ó kọjá agbára ẹni onítọ̀hún ó ka ẹni yẹn láyà. ó pọ̀ jù fún. ó pọ̀ jù fún. bóyá àwọn ìbéèrè tó wà wájú yìí. ó ká mi láyà ó kọjá bí agbára mi ṣe tó. ṣé agbára ni àbí agbára. agbára. ó kọjá agbára yín. ẹ lò ní gbólóhùn. ó pàkàṣọ. ní ló pàkàṣọ ẹ ti sọ nǹkan ẹ ní kàláyà adẹnikẹ́ ẹ lò ní gbólóhùn ẹ tún ní ó pàkàṣọ. ẹ jẹ́ kí n sọ belé. nítorí ìkàláyà àti ìdojúkọ tí ọ̀gbẹ́ni Wálé dojúkọ. ṣé ló yẹ kí lórúkọ yín ẹ̀yin ni Wálé. Olúwaṣeun. Olúwaṣeun lóòótọ́. ó dáa ẹ lọ sí ìdánimọ̀ tó jẹ́ àṣekágbá nínú mo fẹ́ràn yín o ẹ̀ ń jẹ́wọ́ o. ẹ ṣé gan.
ìdámọ̀ ó yá. ike ló lẹ mú yẹn. ìkẹtàdínlógójì. ìkẹtàdínlógójì kí ló wà ń bẹ̀. àwòrán kẹ́tẹ́kẹ́tẹ́. kẹ́tẹ́kẹ́tẹ́ bá mi fún wọn lẹ́gbẹ̀rún kan kẹ́tẹ́kẹ́tẹ́ fún wọn ní kejì. ẹ ṣe gan. kí ni subsidy ní Yorùbá. Subsidy jẹ́. bá mi yọ subsidy yẹn bá mi yọ níbi tó dáa. kí ni subsidy. ó jẹ́ ọ̀nà tí ìjọba ń gbà láti jẹ́ kí ọ̀rọ̀ kan subsidy mi ní ẹ sọ ìtumọ̀ subsidy fún mi kí ni subsidy. ẹ yọ ẹgbẹ̀rún kan ó dáa ẹ bá mi fún ọ ní. ìbéèrè ìkẹtàléníọgbọ̀n. kẹtàlélọ́gbọ̀n kí ló wà ń bẹ̀. ẹyẹ àdán. àdán bá mi fún wọn lẹ́gbẹ̀rún kan kúrò ń bẹ̀ jẹ́ kí n wò. ẹ bá mi fún wọn. ó kù méjì àbí méjì ó yá. ó wù mí kó rọra dúró báyìí kẹ́kọ̀ọ́ máa jẹ́ sí ní kí lẹ wò. ó dáa bẹ́ẹ̀. ó dáa ó yá. ìbéèrè kẹsàn-án ó yá kí ló wà ń bẹ̀. orókún ẹsẹ̀. orókún ẹ ń jẹ lọ o báyìí fún ọlẹ́gbẹ̀rún kan ó kẹyọ kan. ìbéèrè ìkọkànléníọgbọ̀n. ìkọkànlélọ́gbọ̀n ó yá kí ló wà ń bẹ̀. ó pàkàsọ bá mi yọ kò yẹ kẹ́ kú burú wá kí ló dé. kò sí. èló lẹ wá ti jẹ báyìí lápapọ̀. lórí ẹgbẹ̀rún ní ọ̀nà ogójì. ní kíni àti èwo. méjèèjì ni mo máa rò pọ̀. ẹ máa ro eléyìí pọ̀ mọ́ eléyìí ìṣirò eléyìí àti eléyìí. ẹgbẹ̀rún ní àádọ́ta ní ọ̀nà àádọ́ta. ibo lẹ ti rí àádọ́ta kàn tiẹ̀ ẹ mọ̀. mo mọ̀. ẹ sọ. mo mọ̀. ẹ sọ̀rọ̀ sókè ká gbọ́. mo ń ṣiṣẹ́ lórí àti rò pọ̀. kí lẹ̀ ń ṣiṣẹ́ lé lórí nǹkan tó wù tó jọ ọ̀ràn tó ju wá ń bí. mọ́ ẹgbẹ̀rún lọ́nà márùn-ún ní kọ̀ọ̀kan níbí. ẹgbẹ̀rún kọ̀ọ̀kan. Túmọ̀. ẹgbẹ̀rún méjìdínlógójì. méjìdínlógún. ní ogójì. ogún. ẹgbẹ̀rún kan lélẹ̀ ẹgbẹ̀rún kan lọ́nà mélòó ni àwọn eléyìí. ní ọ̀nà mẹ́jọ. mẹ́jọ mọ́ ẹgbẹ̀rún mẹ́wàá. ó jẹ́ ẹgbẹ̀rún ní ọ̀nà ogún. ẹgbẹ̀rún méjìdínlógún. bẹ́ẹ̀ni. ọ̀yá a fẹ́ fún yín lówó ẹ sọ fún àwọn òǹkà ilé ìfowópamọ́ yín.
èjì. níbo ni. Kúdà. ẹ ṣe gan ni wọ́n ti jẹ 2,000 ó dáa ó yẹ kí inú yín dùn fún yẹn àbí tẹ́ bá fẹ́ kópa nínú ètò yìí ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó ń wọ̀n ní orí ẹ̀rọ amóhùnmáwòrán yẹn àbí ẹ̀rọ kẹ́rọ tí ẹ fi ń wò wá ní sáà yìí kó tó dìgbà míì ire o. Bàbélà la wà ilé agodo Bàbélà la wà tàti ń kéde tàti ń káṣà.